lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀. Wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called essential will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò No, but you are a liar. I will pull you down. It shall be well with you. Á dára fún yín. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú. ọ̀rẹ́ mi kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú. ṣé kò tó rò ni. bíi ti bò ó. ìwọ náà wò kò síṣẹ́ kò sọ́kọ kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoluyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago méjì àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajẹ́lógo ketu lagos. fún ìtọ́sọ́nà ẹ pè sórí 003 629 7770. ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí. No more backwardness. Kò sí ìfàsẹ́yìn mọ́. Make a vow in time of trauma. Jẹ́ ẹ̀jẹ́ fún ní ìgbà ìnira rẹ. And he will do it. Yóò sì ṣe o. Jephthah knelt down. Jẹ́fítà kúnlẹ̀. God, Ọlọ́run, I'm going to fight a battle. mò ń lọ dojúkọ ogun kan. If you can just give me the grace, the ability to perform creditably up to the people's expectation. Tó o bá lè jàjà fún mi ní oore ọ̀fẹ́ àti agbára kí n sì ṣe ìrètí àwọn ènìyàn wọ̀nyí. Anything Ohun yòówù that will first come across me when I'm coming from the war, tó kọ́kọ́ jáde lẹ́nu ọ̀nà mi wá pàdé mi nígbà tí n bá tọ́jú ogun bọ̀ wálé. I will use it as a sacrifice. Òun náà ni màá lò fún ìrúbọ. God's head was swell up. Orí Ọlọ́run bá wúlé. Yeah. Ó ya Ọlọ́run lẹ́nu. Okay, Ó dáa náà. you can go. Tẹ̀síwájú. He went. Ó lọ o. He was able to conquer. Ó sì borí ogun. He was able to conquer. Ó ṣẹ́gun lọ́hùn. Come and see how people were jubilating. Ẹ wá wo bí àwọn èèyàn ṣe ń jó tán yọ̀. You are jubilating. Wọ́n jọ ń ṣàjọyọ̀. Somebody who has been rejected from Ẹni his father's house. ìkọ̀sílẹ̀ láti ilé bàbá rẹ̀ wá. Somebody who left home with only one cloth and one Ẹni tó trouser. fi ilé bàbá rẹ̀ sílẹ̀ pẹ̀lú aṣọ kan ṣoṣo lọ́rùn. Very sad. Ó jẹ́ ohun ìbànújẹ́. Unrecognized man. Ẹni tá ò dámọ̀ nílùú. A non-entity. Ẹni yẹpẹrẹ kan lásán. Immediately he won the battle. Ní kété tó borí ogun. As he was coming from the war Bí ó front, ti ń bọ̀ láti ojú ogun wálé. his daughter, Ọmọbìnrin rẹ̀ kan ṣoṣo. virgin,
tí ò tí ì mọ́kùnrin rí. Daddy, you are welcome. dádì ẹ káàbọ̀. Oh God. orí ọkùnrin yẹn pariwo. Oh God. orí ẹ pariwo. Jephthah was in a disarray position. Jẹ́fítà orí ẹ dàrú kíákíá. Though I've made a vow mo ti lanu jẹ́jẹ́. that whatever that come across me whenever wípé I'm come from the war, tó bá wá pàdé mi nígbà tí n bá jagun ṣẹ́gun. I will use it as a sacrifice ó lèmi yóò lò fún ẹbọ sísun. unto God. fún Ọlọ́run. Now, báyìí I've opened my mouth èmi ti lanu mi. and I've made a vow. èmi ti jẹ́jẹ́. My daughter, ọmọ mi obìnrin. my action is irreversible. ìgbésẹ̀ mi yìí o mi ò lè yẹ̀. I must pay my vow. mo gbúdọ̀ san ẹ̀jẹ̀ mi yìí. He paid his vow. ó mà san ẹ̀jẹ̀ yẹn. He slaughtered his daughter ó sì pa ọmọ rẹ̀ obìnrin kan ṣoṣo. and slaughtered it ó pa ó. for sacrifice. ó sì fi ṣerúbọ. Then the people of Israel àwọn ọmọ Ísírẹ́lì wáyé. did not make him as a head. wọ́n wá fi jẹ ọba lórí wọn. Somebody who has been forgotten ẹni ìgbàgbé jọ̀hún. now became a king. ó wá padà di ọba lé wọn lórí. You are the Lord, ìwọ ni Ọlọ́run. Most High God. Elédùmarè tó ga jùlọ. I magnify your name. mo gbé orúkọ rẹ ga. You are the Lord ìwọ ni Olúwa. who cannot be manipulated. tí ò sẹ́ni tó lè ṣàyídáyídá rẹ. Jephthah became a king Jẹ́fítà ó di ọba over his people. lórí àwọn ènìyàn rẹ̀. A non-entity person. ẹni yẹpẹrẹ tẹ́lẹ̀. He made a vow and then he did it. ó jẹ́jẹ́ ó sì mú iṣẹ́. When you start to go contrary to the plan and purpose of God for your life, you begin to go backward. ní ìgbà tó bá ti wá mú tó bẹ̀rẹ̀ sí í ṣe lòdì fún ètò àti ìpinnu Ọlọ́run fún ayé rẹ ó ti bẹ̀rẹ̀ sí í jó àjórẹ̀yìn. God has a plan for you, Ọlọ́run ní ètò fún ọ. but if you are in haste, ṣùgbọ́n nígbà tó bá bẹ̀rẹ̀ sí í kánjú. I must get a car this year. lọ́dún yìí ó dandan mo gbúdọ̀ gun mọ́tò. I don't care where I will get the money. ibi tá a wá ti wá ò tiẹ̀ kan mi. Anything you are doing by force, ohun tó bá fi tipátipá tí kúkú ṣe definitely it will go along with sin. dájúdájú á mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́. You must be careful. o nílò láti ṣọ́ra. God has a very good plan for you. Ọlọ́run ní ètò rere fún ọ. Leave God alone. fi Ọlọ́run sílẹ̀ jẹ́. Stay where you are. dúró síbi tó fi ọ́ sí. Allow God to direct the affairs of your life. jẹ́ kí Ọlọ́run kó darí ètò ayé rẹ̀. Don't just suddenly become yahoo yahoo. mọ́ kánjú kó wá di yahoo yahoo òjijì. Those who involve themselves in yahoo yahoo's business, àwọn ẹni tó ti kọwọ́ bọ okòwò yahoo yahoo. they are now going down gradually. àwọn náà ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Let me tell you one thing. jẹ́ ń sọ nǹkan fún ọ. It's a reality. tó jẹ́ òkodoro. It's a reality. òkodoro ọ̀rọ̀. If you make another people's weep tó o bá pa ọmọ ẹnìkejì lẹ́kún. for you to rejoice, kí ìwọ kó o bá lè yayọ̀. joy will cease in your own family ayọ̀ sì ń bọ̀ wá dẹ́kun nínú ẹbí tìrẹ náà. because you made another people to weep torí o ti pa ọmọ ẹnìkejì lẹ́kún. because you want to be on top. torí pé o fẹ́ ga. God will never allow that to. Ọlọ́run ò ní jẹ́ káyọ̀ yẹn pẹ́. You will go down again. ó padà fẹ̀yìn nalẹ̀ náà ni. You are on your way to backwardness. o ti ń ju àjórẹ̀yìn o ò mọ̀ ni. When you fail to take care of your parents, that's another one. òmíì níbẹ̀ ìdí ìfàsẹ́yìn náà ni wípé tó o bá kọ̀ láti tọ́jú àwọn òbí rẹ. Or you fail to listen to their advice. bóyá ìwọ kọ tí ọgbọ́n yín sí ìmọ̀ràn tán fún ọ. Then you begin to go backward. láti bẹ̀ lọ o ti bẹ̀rẹ̀ sí í jó rẹ̀yìn. You must listen to your parents. o gbúdọ̀ tẹ́tí sí òbí rẹ. Listen, you are telling me that your parents is an illiterate, they don't know anything. Listen to them. bóyá ìwọ rò wípé òbí rẹ kúrúùtù ni kò kàwé kò lájú ó jẹ́ tẹ́tí sí wọn.
Listen to their advice. tẹ́tí sí ìmọ̀ràn wọn o. And don't shun away their advice. mọ́ sì yán ọ̀rọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́. Because this can cause backwardness into your life. nítorí ó lè mú ìfàsẹ́yìn wọnú ayé rẹ bí ọmọ. I wrote down here. mo kọ síbí. Remember that Samson was warned seriously. ẹ rántí wípé wọ́n kí Okay. Samsoni nílọ̀ dáadáa Not to marry a strange woman. láti má fẹ́ àjèjì obìnrin. But he refused. ṣùgbọ́n ó kọ̀. And he faced the consequence. ó sì dojúkọ àtúbọ̀tán rẹ̀. My parents, they are not educated. àwọn òbí mi ò kàwé kẹ́. Who sponsor your education? ta ló rán ìwọ wá lọ léèwé? Because you are now a lawyer, you are a judge, you are a doctor, you are this, you are that. Now you neglect the advice of your parents. torí pé ìwọ ti di dókítà ó ti dàgbẹjọ́rò ó ti dèyí ó ti dọ̀hún ó wá mú òbí rẹ ó ṣá ìmọ̀ràn wọn tì sẹ́gbẹ̀ẹ́. This èyí will cause retrogression, yóò mú ìfàsẹ́yìn wọlé backwardness àti ìdápadà into your life. sínú ayé rẹ. Many of you used to pray today, you go to mountain, from one mountain to another one. But have you been able to do what I'm teaching right now? ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àtòrí òkè kan bí ọ̀bọ láti máa tàtàrẹ́ sí òmíràn ṣùgbọ́n ìjẹ́ o ṣeun tí mò ń sọ fún ọ yìí. Yeah. wàá máa gbọ́n rí wàá máa gbọ́n rá. Some of you don't even need to go to the mountain. ọ̀pọ̀ nínú yín ọ̀rọ̀ yìí ò tiẹ̀ jẹ́ mórí òkè. Restitution àtúnṣe lọ̀rọ̀ rẹ gbà. is what you need. òun lọ̀rọ̀ rẹ gbà. Restitution. àtúnṣe. Where am I heading to? bó ni mo tiẹ̀ ń dorí kọ. What are the character that is in my hands ìwà wo gan mo kó sọ́wọ́. that is not comply with the rules and regulation of the Bible? tí ò bá òfin àti ìlànà bíbélì lọ. Okay, I will step aside. ó dá o jẹ́ ń yẹra fún. It's no matter of going to the mountain. kì í always. sọ̀rọ̀ àtàrẹ́ orí òkè. I'm not discouraging you not to go to kì the í ṣe pé mountain. mo ní o mọ́ lórí òkè o. For some of you don't need to go to mountain. ṣùgbọ́n nínú yín yìí ọ̀rọ̀ yín ò jẹ́ mórí òkè. You don't even need to visit any pastor. ọ̀rọ̀ rẹ ò tiẹ̀ jẹ́ mọ́ pé kó o mọ yajúlé You don't need pásítọ̀. to see prophet. o tiẹ̀ nílò àti mọ yajúlé wòlíì. Allow the prophet to rest. jẹ́ kí wòlíì gan nísinmi. Go and do a restitution ìwọ ni kó o lọ ṣàtúnṣe. that will make your life to move tà á mú kí ayé rẹ tẹ̀síwájú. more than ever before. àjú tàtẹ̀yìnwá lọ. But Samson refused and he faced the consequence. ṣùgbọ́n Samsoni ó kọ ìmọ̀ràn òbí ó sì rí àtúbọ̀tán rẹ̀. Number one, àkọ́kọ́ he danced before the idol. ó jó ijó ẹlẹ́yà níwájú òrìṣà. Unbelievable. ó ṣòro gbàgbọ́. A great man of God, ẹni ńlá alágbára ọkùnrin. which God had deposited a lot of potential in his life. nínú ẹni tí ọlọ́run ti gbin àlùmọ́nì púpọ̀ sí. God used to honor him because of that potential. ọlọ́run a máa bọlá fún iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nítorí àwọn àlùmọ́nì. But because he failed to listen to the advice of his parents ṣùgbọ́n nítorí pé ó kọtí ikún sí ìmọ̀ràn òbí rẹ̀. and also allowed the spirit of fornication in his life. ọlọ́run náà wá fi ilẹ̀ ẹ̀mí àgbèrè ó sì ṣabalẹ̀. If God had been warning you on something and you refuse, God will not talk to you again. bí ọlọ́run tẹ̀ tí ń kí ọ nílọ̀ lórí ìwà kan tí ò tọ́ ló bá gbọ́ ọlọ́run á kàn máa wọ̀ ọ́ níran. God had been warning you, ọlọ́run sì ti ń kí ọ nílọ̀. even in your dream. kódà lójú àlá Professor, you have been visiting herbalists here and there. bóyá ìwọ kan ń yọjú ràn kiri láti ilé babaláwo kan sí mi. God will warn you. ọlọ́run á kí ọ nílọ̀. He will reveal to you in your dream á fi hàn ọ́ lójú àlá. that this thing that you are doing is not. ohun tó ń ṣe kiri It's not good. kò dára. If you refuse, tó bá wá kọ̀ if you are adamant, tó kọtí ọ̀gbọ́n he will leave you. á kàn fi ọ́ lẹ̀ jẹ́. Just like Samson. bó ṣe fi Samson lẹ̀. He danced before the idol. Samson ó jó níwájú òrìṣà. His two eyes were plucked out. bẹ́ẹ̀ ni ojú rẹ̀ méjèèjì wọ́n bá gbọ́n yọ. Started dancing like this. ó bẹ̀rẹ̀ sí í jó ijó ẹlẹ́yà. Àwa wá bọ̀ ẹ́ o, We have come òrìṣà wa. to worship you our Tó idols. kún répètè répètè, àwa wá bọ̀ ẹ́ We o. have come to worship you. A man of God, ènìyàn ọlọ́run mọ̀ ni. whom people are highly honored. ẹni tí àwọn èèyàn tán bọlá fún gidigidi.
The first mistake is that he refused to listen to his parents' advice. àṣìṣe rẹ̀ àkọ́kọ́ ni wípé kò tẹ́tí sí ìmọ̀ràn àwọn òbí rẹ̀. Don't marry a strange má woman. fẹ́ àjèjì láya. He bluntly refused. ó máa kọjálẹ̀ At last, lẹ́yìn ọ̀rẹ́yìn he fell into the hands of idolatries. ó ṣubú sí ọwọ́ àwọn abọ̀rìṣà lásánlàsàn. His 2 eyes were plugged out. bẹ́ẹ̀ ni ojú rẹ̀ méjèèjì wọ́n fàyọ. God didn't talk. ọlọ́run ò mọ̀ sàn kankan. Be careful. ṣọ́ra o. If you don't want any backwardness in your life, tó o bá fẹ́ ìfàsẹ́yìn nínú ayé rẹ, comply with the rules and regulations of the Bible. ìlànà àtòfin bíbélì òun ni o tẹ̀lé o. Some, after their parents had labored to send them to secondary school, from secondary to university, they fail to take care of the parents. When you do that, backwardness is inevitable in your life. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ wípé àwọn òbí làkàkà láti tọ́ wọn nílé ẹ̀kọ́ girama, wọ́n tún làkàkà tọ́ wọn ní ti yunifásitì, wọ́n wá soríire, wọ́n wá kọ òbí sílẹ̀ láì tọ́jú. irú àwọn ẹni bẹ́ẹ̀ ìfàsẹ́yìn ó dúró lẹ́nu ọ̀nà wọn. Don't forget the topic. wọ́n gbàgbé àkórí yìí o. Backwardness. òun náà ní ìfàsẹ́yìn. The spirit of backwardness. ẹ̀mí ìfàsẹ́yìn. How does it enter our life today? báwo gan ló ti wọnú ayé ẹ̀dá That is lónìí. what I'm talking. ibi tí mò ń fẹnu kàn rèé. Your parents, àwọn òbí rẹ they labored. wọ́n làkàkà, They labored wọ́n ṣiṣẹ́ takuntakun, up and down. wọ́n sá sókè sódò. Some Omi. sold their properties ó tiẹ̀ ta ohun ìní tán ní for you to be educated. kó o bá lè rí ẹ̀kọ́ kà. After you are highly educated, lẹ́yìn ìgbà tó wá kàwé tán. this mother used to trouble me. ìyá yìí wàhálà etí ẹ ti pọ̀ jù. This baba used to trouble me. bàbá yìí wàhálà ẹ pọ̀. Hello, ẹ lẹ́ o hello, daddy. lẹ́ o bá mi What do you want? kí lẹ I tún fẹ́. said you should send 50,000 to me or 30,000 naira. mo tẹ̀ fẹ́ kó o sẹ́ndì owó bíi 30,000 sí mi ní tàbí 50. I'm not okay. kò fara rọ fẹ́mi náà báyìí o. Things are getting worse. The nǹkan dẹnu kọlẹ̀ báyìí your bàbá. daddy will tell you, my son, my bàbá wa daughter, wípé ọmọ mi send a little money to me díẹ̀ fowó díẹ̀ ránṣẹ́ for sí me to eat. kí n tiẹ̀ fi jẹun. Daddy, I'm sorry. bàbá dákun o. I wanted to pay the school fees of my children. mo fẹ́ sanwó iléèwé àwọn ọmọ tèmi. Even my house rent is yet to be paid. kódà owó ilé mi gan ó yẹ kí n ti san. You are complaining. ó bẹ̀rẹ̀ sí í ṣàwáwí. You are on your way to backwardness. òpópónà ìfàsẹ́yìn ló bára rẹ. You have to remember what your parents did. o gbúdọ̀ rántí ìlàkàkà òbí rẹ sẹ́yìn. Even though if your parents did not have capacity to send you to university, bóyá gan àwọn òbí ò tiẹ̀ lágbára láti rán ọ lọ léèwé yunifásitì. that doesn't put you aside. ìyẹn ò wá sọ wípé kó ṣá wọn tì sẹ́gbẹ̀ẹ́. If your parents do not have the strength, the power to send you to university or all other higher institution, why don't you reborn yourself? bí àwọn òbí ò bá tiẹ̀ ní ipá lọ́wọ́ láti rán ọ lọ lé ẹ̀kọ́ gíga tàbí yunifásitì, èé ṣe gan tí ìwọ gan ò túnra rẹ bí. Reborn yourself. túnra rẹ bí. Sit down. jókòó. Put your head together. kó wá pe àrùn àtọ̀dọ̀fin inú rẹ. You must take care of them. ó mọ̀ gbúdọ̀ tọ́jú àwọn òbí yẹn. If they don't have power to send you to school, táwọn bá tiẹ̀ nípa láti rán ọ lọ léèwé. the next thing you need to do, ohun tó nílò àti ṣe. remember that before you came out of your mother's womb, rántí wípé kó o tó tinú màmá rẹ jáde sáyé. it's not easy. Oh. kò mọ rọrùn fún. It's not easy. kò Oh. rọrùn fún o. The breast you shock ọmú tó mu láyà rẹ̀ for good 2 years, fún bí ọdún méjì we ask you. yóò bí ọ léèrè. If you don't take care of them, tó o bá kọ̀ láti tọ́jú wọn. the blood, ẹ̀jẹ̀ the breast, ọmú we ask you. yóò bí ọ. It will cause backwardness into your life. á wá mú ìfàsẹ́yìn wọnú ayé rẹ o. Many today, they have gone to see many prophets. ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ti yajúlé wòlíì káàkiri. Their problems still remain as it is. ìṣòro wọn gbadi náà ló sì dúró tì wọ́n. There's a curse upon your life ègún kan ló bẹ lórí ayé rẹ from your mother.
láti ẹnu or ìyá your father. láti ẹnu bàbá. Take care of them, oh. Tọ́jú wọn o. Take care of them, oh. Tọ́jú wọn o. Take care of them, oh. Tọ́jú wọn o. If you don't take care of them, Tó o bá kàn tó o ṣe. you have already established a curse into O that ti family. gbéra rẹ sínú ègún kan náà. Let me tell you, Jẹ́ ń wí fún ọ. by the time you marry Nígbà tí wọ́n bá wá and you ṣègbéyàwó have your own children, tó wá ń bímọ. the same thing you did to your parents, Ohun tó fúrúgbìn fún òbí. you will reap it from your own children. Òun náà ló kà á lórí ọmọ rẹ. Nothing goes for nothing. Kò sí ní tó lọ lọ́fẹ̀ẹ́. Beware of backwardness. Ṣọ́ra fún ẹ̀mí ìfàsẹ́yìn. Some will not go for their fathers or mothers' burial. Gbà tí òbí omi gan bá kú kò tiẹ̀ ní yọjú láti lọ sìnkú wọn. I don't have time. Èmi ò lákòókò. I was told Wọ́n tiẹ̀ wí fún mi níbì kan. by a prophet, Wòlíì kan ló sọ fún mi. said, my mother is a witch. Ó ní ìyá mi àjẹ́ ni. My father is a sorcerer. Bàbá tèmi aláfọ̀ṣẹ. I will not go. Mi ò ní yọjú síbi òkú wọn. Bible have never supported that. Bíbélì ò mọ̀ tí ọ lẹ́yìn lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀. I will tell you. Màá fi hàn ọ́. God is not against burial. Ọlọ́run ò lòdì sí kásìkú òbí ẹni. Jacob in the Bible Jákọ́bù nínú Bíbélì. called his children Ó pe àwọn ọmọ rẹ̀ jọ. and instructed them Ó sì sọ fún wọn pé on where to bury him. ibi báyìí báyìí ni ẹ sin mí sí o. Genesis 50 verse 7. Listen to me. Genesis orí 50 ẹsẹ̀ ìkeje. So Joseph went up to bury his father, Joseph sì gòkè lọ láti lọ sin bàbá rẹ̀. and with him went up all the servants of Pharaoh, Àti gbogbo àwọn ìránṣẹ́ Fáráò. the elders of his house, Àti àwọn alàgbà ilé rẹ̀. and all the elders of the land. Àti gbogbo àwọn alàgbà ilẹ̀ Íjíbítì. Then they came to the threshing floor of Atad, Wọ́n sì dé ibi ilẹ̀ ìpakà Átádì. which is beyond the Jordan, Tí ó wà ní òkè Jọ́dánì. and they mourned. Níbẹ̀ ni wọ́n sì gbé. They mourned there with a great and very solemn lamentation. Níbẹ̀ ni wọ́n gbé sì fi ohùn réré ẹkún ńláńlá ṣọ̀fọ̀ rẹ̀. He observed 7 days of mourning for his father. Ó sì ṣọ̀fọ̀ fún bàbá rẹ̀ ní ọjọ́ méje. Who told you that burial is not important? Ta ló wá wí fún ọ wípé ìsìnkú kò bá ìlànà Ọlọ́run mu? Òmíì tún lè. When you stop the aggressive evangelism to win soul for God, then you begin to go backward. Tí o bá ti dẹ́kun àti máa jáde ṣiṣẹ́ ìjèrè ọkàn tó múnádóko fún Ọlọ́run, o bẹ̀rẹ̀ sí padà sẹ́yìn nìyẹn o. Where are you today? Ibo ló wà lónìí? No more aggressive evangelism. O ò ṣiṣẹ́ ìjèrè ọkàn tó múnádóko mọ́. Even the whole world, Kódà gan gbogbo àgbáyé, nothing like evangelism. a ò ṣe ìjèrè ọkàn mọ́. Around 70s, Ní àwọn ọdún 80s, 70, 80 90s, àti 90. there was aggressive evangelism everywhere, every churches. Iṣẹ́ ìjèrè ọkàn tó múnádóko ó ń bẹ níbi gbogbo àti nínú ìjọ gbogbo. But now, Ṣùgbọ́n báyìí o, everybody is sleeping. kálukú ti mọ́run sùn. The devil is now rejoicing in his kingdom. Èṣù wá ń ṣàjọyọ̀ ní ìjọba tirẹ̀. No more evangelism. A ò ṣèjèrè ọkàn mọ́. If you don't do it, Tó o bá kọ̀ láti ṣe. if you don't go out and depopulate Satan's kingdom, you are in trouble. O jáde lọ sàdínkù bá ìjọba Sátánì, ó kàn jẹgbọ́n. Backwardness spirit will enter into your life, into the ministry who refuse aggressive evangelism. Ìfàsẹ́yìn á wá wọnú ayé ẹni yẹn, á wọnú iṣẹ́ rẹ̀, á tún wọnú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tó bá kọ̀ láti ṣe ìjèrè ọkàn tó múnádóko. Ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú wọn. ọ̀rẹ́ mi kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú. Ṣé kò tó rò ni? bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ,
kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoluyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajelogo ketu lagos. fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803-629-7770. ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣe yìí.